ẹ káàbọ̀ padà sórí ètò mo nílé ijó ni mo lọ mo ní kí n lọ fẹsẹ̀ rájó níbẹ̀ ni mo ti wá rí àwọn tó jẹ́ pé ọba ọjọ́ ọba orin ọba èdè ọba àṣà ọmọ tó dùn níbo lórí Miliki Express ò lè dá jẹ bẹ́ẹ̀ ni ò lè dá ṣe àfi ká jọ ṣe kí gbogbo ẹ lè máa ṣe kíni kí gbogbo ẹ lè máa ṣẹlẹ̀ nkẹ́jú wá kò sí wàhálà ẹ̀gbọ́n mi ẹni yìí kò sí wàhálà a máa jọ ṣe ni ìdí nìyí tí mo fi wà lórí ètò lónìí pẹ̀lú àlejò kàǹkà àlejò karabìtì ẹni bí ẹni èèyàn bí èèyàn ọmọkùnrin tí àwọn obìnrin ń pàdé lọ́wọ́ bẹ́lẹ̀ yóò jọkọ ẹni àfi kó ṣe ẹ̀kan mo kí yín ẹ káàbọ̀ sórí ètò Miliki Express. Ẹ káàsán. Ẹ wá o eléré nìyín oníjó nìyín olórin nìyín aláṣà nìyín ẹ má ṣe bọ̀tí fẹ́mi ń bí ẹ bá mi kọjú sí àwọn aráalé kẹ bá mi kí wọn pé wọn kú dédé àsìkò yìí wọn kú ní ọjọ́ sátidé ọjọ́ fàájì wọn kú bó ṣe ń lọ. Ẹ̀yin tèmi ṣáàtì ọmọ ń sọ̀rọ̀ the gentleman ni so èmi náà ni ọ̀rẹ́ yín pàdé yín bọ̀bọ̀ yín báwo lẹ ṣe fẹ́ sí Asiwaju Dele Taiwo. Asiwaju Dele Taiwo èmi máa ń pè wọ́n ní handsome Dele Taiwo wọ́n sì ń bọ̀ bẹ́ẹ̀ yẹn ibẹ̀ kan la máa ti mọ̀rọ̀ bọ̀bọ̀ mi ẹ̀ tí ẹ wá gbà mí Ọlọ́run máa gbà mí lórí Miliki Express bá gbé bàbá 70 years wa wọn náà wọn bọ̀bọ̀ bá gbé bàbá 50 wa bọ̀bọ̀ náà ló ń kú Dele Taiwo lẹ́yìn o bọ̀bọ̀ mi bóyá èmi dẹ̀ létí mi ò gbọ́ kan kẹ́ tó máa ṣíwájú yìí ẹ jẹ́ à ń sọ mú rí. handsome báwo èmi ni mo ugly yìí. èmi dẹ̀ rò pé handsome Dele Taiwo lẹ́ńdẹ̀ tẹ́lẹ̀. ẹni tó handsome yẹn ti jẹ́ pẹ̀lú handsome Wálé Abíọ́dún nù. Gentleman Dele Taiwo là ń jẹ́ tẹ́lẹ̀. nígbà tá a wá rí i pé gentility of a tiger ó ṣàrùn dàbẹ́ pé kò fẹ́ jáwó sọ akọ̀wé pé ọdún la fẹ́ gentle dà. àkọ́rọ̀ ọdún gentleman yẹn kì í ṣe pé mo hàn déédéé pé àmì bẹ́ẹ̀ ìgbà tí mo lọ play fún àwọn Gmen's club ní Ujere láyé bíi 94 so wọ́n fún mi ní honorary award yẹn as gentleman Dele Taiwo award. ẹ̀wọ̀n bí ayé bá ṣe ń lọ là ń tàn so gentility ò já nǹkan sí i so o gbọ́dọ̀ máa fojú bá a lọ ni because wọ́n ní máa kọjá mi olùgbàlà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe orin àkúnlẹ̀ kan bọ̀ ó sì kì í ṣe orin téèyàn ń dojú kan ni ó láti la ojú ẹ̀. torí tí olùgbàlà bá ń gbé bọ̀ kò lè hàn. kó má lọ ajá kí ẹ pé olùgbàlà gbéyà ń bí àdúpẹ́ pẹ́ òkun Asiwaju Dele Taiwo èmi àti wọn la fẹ́ jọ tukọ̀ ètò Miliki Express tèmi ṣé ẹ ti wá rí wípé ó máa ṣe kí ni ó máa yàtọ̀ bọ̀bọ̀ mi torí mi ní pé yín ló ń kú ẹ jẹ́ máa lo bọ̀bọ̀ mi yẹn lọ bẹ́ẹ̀ bọ̀bọ̀ mi Asiwaju Dele Taiwo. bèbí mi èmi náà ń gbọ́ yín. mo pẹ́lẹ́ gentle ní ẹ̀tí ẹ̀jẹ̀ ńlá ní. àná mo jẹ mọ́sẹ̀. gentle mọ́ a gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ máa béèrè pé ìgbà wo náà bí Dele Taiwo ọmọ olúbo ni mo wá fẹ́ kó pọ̀ pé irú ẹ̀dá wo gan irú èèyàn wo ni Asiwaju Dele Taiwo jẹ́. mo jẹ́ abímisí ìdílé onígbàgbọ́ àti bàbá àti màmá. Mo dẹ̀ jẹ́ èèyàn kan tí Ọlọ́run rí lè ń lò gan láti kékeré so àti ibẹ̀ ni ẹ̀bùn orin kíkọ ti jáde wá so mo máa ń compose orin ní church mo máa ń compose fún àwọn èèyàn náà ń ta láì bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi ò mọ̀ pé mo máa fi ṣe jẹun but bó ṣe wọ́n Ọlọ́run ló ń ṣọlẹ̀ so kí n má máa fẹ́ jù but along the line Ọlọ́run sọ pé ọ̀nà mi nìyẹn so bá ṣe bẹ̀rẹ̀ náà ìgbà tá kọ́kọ́ bẹ̀rẹ̀ orin church la bẹ̀rẹ̀ torí pé bàbá mi ò fẹ́ kí n ṣe gbogbo orú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ àmọ́ mo kọ́ àwòpọ̀ gbọ́n mo lè fi mú dádì wa mọ́lẹ̀ so kí n kọ́kọ́ máa ṣe bẹ́ẹ̀ pé church là ń ṣe so àwa la mọ̀ pé tá a bá dé ta à ń yí sí nǹkan míì so ìyẹn la fi kọ́kọ́ mú Popsi mọ́lẹ̀ so because nǹkan táwọn fẹ́ gbọ́ nìyẹn àwọn kọ̀ wò pé lẹ́yìn school orin church àbí pé kí n lọ káwá jọ́sìn kankan so gba ayé kẹrẹrẹ àwa kọ̀ ṣara wa jọ káàkiri a máa ń sọ pé tá bá ti ń ṣàjọ̀dún àwa la máa dance fún wa after the service
so tàbá tí wàá lọ ṣeré níta so bí n pé mi láì dí orin bíi jùjú yẹn látọ̀dọ̀ wọn love show bíi chief commander Ebenezer Obey ń gbà yẹn so bí mi ṣe máa ń nà sí afẹ́fẹ́ nìyẹn kó tó wá dùn. Any idea àwọn orin yẹn látọ̀dọ̀ àwọn bàbá Ebenezer Obey ṣé ẹ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn ni àbí ẹ máa ń gbọ́ àwọn rẹ́kọ̀dù wọn ìbẹ̀lẹ̀ tí máa ń mú ọ̀kan kún èjì? mi ò lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn mo máa ń gbọ́ àwọn because mom sí mi jẹ́ fans Obey so kò sí kẹ́sẹ̀tì Obey tí mom sí mi ò ní so gbogbo ìgbà yẹn tá a bá ti ń gbọ́ àwa náà a máa ń sing along so ibi tá ìdí àyẹn ti jáde wá nìyẹn. Ó kọ̀ wá ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn mo lọ bá ọ̀jọ̀gbọ́n eléré kan mo lọ bá torí mo máa ń lu gángan kò sí instrument tí mi ò lè play but gángan yẹn ni mo yàn láàyò jù so mo á lọ bá wọn play gángan wọ́n ń pe òṣèré náà ní love show bíi àwọn àti Prince Adékúnlé wọ́n jọ bẹ̀rẹ̀ ńgbà kan náà ni so ìjọ́ tá a lọ play yẹn ní àwa wà báyìí Sashina Peter ó wà níwájú wa that would be the first time tí ma kọ́kọ́ gbọ́ orúkọ Sashina Peter so ní believe pé mo ń lu gángan lọ torí ó dà pé wọ́n ṣínà ó fà wá láyè pé ká tètè ṣe nǹkan tá a bá máa ṣe torí bóyá tóun bá ti bẹ̀rẹ̀ wọ́n lè má déwájú ọ̀dọ̀ tiwa mọ́ so gbàtà ṣáwà play bóyá náà kọ́ ṣe ní kí n lọ wòran ní the other side èmi ti ń tòótọ́ mo wòran lọ́mi padà sọ́dọ̀ wọn tí mo lọ bá mú jẹ o ibi tí mo ti ṣe gbogbo eré ọjọ́ yẹn nìyẹn so ìgbà yẹn ni mo ṣẹ̀ wá ní another thing pé ok àwọn tí tòbé yẹn bíi Miliki nǹkankan at least fún àwọn àgbàlagbà so irú music títí Ṣínà yẹn ó dà pé àwọn ọmọdé nǹkankan that would be the first time tí màá rí wọn so bí mi náà ṣe wá pé nǹkan tí ọkùnrin ṣe yìí èmi náà lè ṣe mo dẹ̀ lè ṣe jù bẹ́ẹ̀ lọ so ibi tá ìdí ayé ti bẹ̀rẹ̀ díẹ̀ ni nígbà tó wá tó stage kan àwọn lára àwọn olólùfẹ́ mi wọ́n wá pè mí sí kọ̀rọ̀ pé ó máa dára kí n ní àmì ìdánimọ̀ tèmi tó máa fi mọ̀ pé wọ́n bá rí ẹni báyìí this is Dele Taiwo me down kí n máa kọrin bí èèyàn báyìí pé ẹni tó bá ń play second fiddle kò lè mú first fiddle láíláí